Life is so funny. You come with nothing, then fight for everything, and later you leave everything and go back with empty hand. God is powerful. We can't wait to spread it out. Courtesy of KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. We're so excited. Tó a dúpẹ́ fún Ọlọ́run tí ó tún fún wa láǹfààní àti tún pàdé gbogbo wa ní ọ̀sán yìí. Mo kí Elédùmarè, Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Mo kí gbogbo àwọn tí wọ́n ń dúpẹ́ pé Ọlọ́run tó kúkú ń rìnrìn àjò yìí fún gbogbo ọmọ Yorùbá, nítorí pé kò kí ń ṣe agbára wa, kò dẹ̀ ń ṣe làákàyè wa, kò ń ṣe ìmọ̀ wa. Àmọ́ nígbà tí Ọlọ́run máa dá ìran ọmọ aládé, ó dá dáadáa láì yọ ìkan kúrò. Ó dá wa nítorí pé ó mọ̀ pé àwa náà ó nípa tó yẹ ká kó nínú ayé tí a wà yìí. Àwa torí bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí a fẹ́ bá sọ̀rọ̀ ní ọ̀sán yìí, nítorí pé ètò tí a gbé wá lọ́sàn yìí, ètò fáwọn ọ̀dọ́ wa ni. Tá bá fi dídà àwa náà, àwọn kan ní ọ̀dọ́ náà rẹ̀ yìí, àmọ́ ọ̀dọ́ ju ọ̀dọ́ lọ, nítorí pé nílùú òyìnbó tí èmi wà, mo rántí pé nígbà tí mo dé, tó bá ti pé 16 years, you are automatically an adult, kind of. Tó bá tún wá lọ sí 18, á jẹ́ pé o ti di dáńgbé bàbá tí ó lè ṣe in tó bá wù ú. And tó bá sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, even tí parent ò bá wà careful, ìjà máa ṣẹlẹ̀ láàrin yín nínú ilé. Àtorí bẹ́ẹ̀, a sọ pé ètò tèní òun ni fún gbogbo àwọn ọ̀dọ́ wa tí wọ́n máa láǹfààní àti pè. Mú kí ìyá wa tí wọ́n fún wa ní super chat while the program was kicking start.
ìyá wa Dénìkẹ́ ṣe gan ni. Mo wá torí bẹ́ẹ̀ mo kí bàbá wa Professor Banji Akíntóyè. Bọ̀ká tó kí bàbá wa àkọ́kọ́ máa dúpẹ́ fún Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tó dá gbogbo ọmọ káàárọ̀ òjíire. Tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ́, mo sọ pé àsàlámù àlékùm. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe, mo máa kí yín náà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ òun la fi kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mo torí bẹ́ẹ̀ mo ní èníjọ́ Sunday, mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ ń lọ sí church, àtẹ̀yin tó jẹ́ pé àtilé náà ni ẹ ti ń ṣe ìjọsìn. Lẹ́ẹ̀kan sí a dúpẹ́ fún gbogbo yín níbikíbi tí ẹ bá ti fi gbọ́ wa ní èní. Èní yìí bí a ti ṣe sọ, ó jẹ́ ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, nítorí pé àwa ọmọ ìran ọmọ aládé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ń sọ pé ọ̀rọ̀ Yorùbá nation tí a gbé dání ta ló wà fún gangan? Ṣé àwọn politician tó ti wà níbẹ̀ ni, àbí àwọn politician tí wọ́n ti ń darí ètò fún bíi ogún ọdún? Torí pé ta bá wo Nàìjíríà látìgbà tí a ti padà sí democracy, 20 ọdún ni election ti wá padà ní 1999. Lótìtọ́ lódodo, Nigerian government ní 1999 wọ́n náà promise gbogbo àwọn ọ̀dọ́ pátápátá pé ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin lẹ níjọba. Àmọ́ tá bá wo gbogbo àwọn tó ń darí wa lénìí, tá bá dárúkọ wọn lọ sókè títí désàlẹ̀, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ìjọba ní military era, àwọn náà ló sì ń ṣe ìjọba títí di wákàtí. So ìyẹn ń jẹ́ kí ẹ̀rù máa ba àwọn ọ̀dọ́ wa láti fẹ́ dá sí ọ̀rọ̀ Yorùbá nation, pé kàkà káwọn ṣe Yorùbá nation, ó bẹ́tà káwọn tún lọ lé APC kúrò, kó lé PDP kúrò, bí a kó gbé Peter Obi wá, nítorí pé Peter Obi lọ́kàn ara wọn òun ló máa jẹ́ kí Nàìjíríà kó wà united. But èmi á wá máa sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa tí a máa bá sọ̀rọ̀, torí pé a ní pẹ́ púpọ̀ náà lórí ètò yẹn, kò dẹ̀ ní jẹ́ nǹkan la máa ṣe, bóyá tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún gbé wá padà. Ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ̀ ń campaign fáwọn olóṣèlú, nǹkan kan mo fẹ́ kẹ́ kọ́kọ́ rò lọ́kàn ara yín ni pé òṣèlú kọ́ ni ta gbé dání, ìran títí wa òun là ń sọ̀rọ̀ lé lórí. It has nothing to do with politics. Politics is a complete different thing from who we are as the indigenous people that was created just as any other, ethnic groups. We have 371 ethnic, 371 different languages and different ethnic people in what they call Nigeria today. But I want us to understand, because I'm actually communicating not just to àwọn ọmọ wa tó wà ní ilẹ̀ Yorùbá, because àwọn ọmọ tó wà nílẹ̀ Yorùbá náà wọ́n ti ń sọ èdè òyìnbó tó dáadáa ṣáká lẹ́nu wọn, kódà ẹlòmíì ò gbọ́ Yorùbá mọ́. But I'm also communicating to millions of all the diaspora youth that are living outside Nigeria today. And the only thing I'm asking us to consider before anything is who we are as people. Because from what we are told, in every way we have discussed it again and again, we are one people, one language, and one culture. We are not Nigerians as we have been told, even though maybe the first, the fifth, or the second, the third generation were born in Nigeria like myself. But one thing we can ask ourselves again and again is, who are we? Taniwa gongon. Àkọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ taniwa ká tó máa sọ̀rọ̀ Nigeria, because if you are able to know and identify who you are, it will be very, very interesting to understand the bigger picture of what we are discussing. But a lot of you are probably not really getting the message based on the fact that you are upset, you are angry, you are not
happy the way Nigeria has been. And the reason why Nigeria has been like that is because Nigeria was not meant to be together as a country. Nigeria is a country that has multiple different nations inside it. And Yoruba nation, Yoruba people, the Yoruba culture, the Yoruba kingdom is something that we should be proud of. Mukile and Konsi, our comfort for the super chat. And thank you so much for the message that comes with it. For last night, beautiful dance, Yoruba nation now. Moki gbogbo àwọn ẹgbẹ́ Lagos and Island Union tí wọ́n ṣe ayẹyẹ ní àná, where they had their 30th anniversary that took place. Likewise, Moki gbogbo àwọn tí wọ́n pè wá, àtàwọn tó lè wá, àtàwọn tó lè wá, gbogbo yín ni a kí. Moki gbogbo ẹ̀yin ìyá Ọlálùbáríkà àtẹ̀yin bàbá wa, ẹ̀yin aunties, ẹ̀yin uncles, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí wa tínú yín dùn, kò kúkú ń ṣèmi lẹ́ ń rí, Oòduà lẹ́ ń rí, Yoruba nation lẹ́ ń rí, tó bá jẹ́ pé nǹkan mi la gbé dání ni, there's 100% probability that I would not have been recognized the way we were yesterday. Àwa lọ bẹ́ẹ̀ ká tó wọnú ètò yẹn, because I'm going to open the phone line quickly. Ẹ jọ̀ọ́, ọ̀dọ́ nìkan la fẹ́ kó pè. If you are not within the age bracket of 16 and 35, please do not call into the program, because I'm going to ask the age. Ẹni tó bá dẹ̀ pé tó bá parọ́ age, kò ń ṣèmi lẹ́ ń parọ́ fún, ẹ̀kan yín á máa jẹ́ yín pé irọ́ lẹ pa. I just want to get the view, the understanding, and I also have my 2 Instagram that is live, and I'm going to allow you to come through the Instagram if that is what you want. If you want to come through the Skype, you can also check me on Olayomi Koiki, or you can find Olayomi Olakunle Koiki, and you will find my Skype. I can bring you in as well. You don't have to tell me where you live. If you don't want to tell me your name, you don't have to. But at least you have the right to ask the question. Ẹ béèrè àwọn ìbéèrè, ìtí bá lè down, I would answer. But I want us to remember that we are not who we are told we are by the Western world that colonized Nigeria for a very long time. The history has been taken off. Our real identity has been eaten away from us. But one thing I can approve and I can tell you tonight is, or this afternoon, or this morning rather, or afternoon rather, is that I will try my best to answer as many of your questions. Gbogbo béèrè tẹ́ bá ní, àbí a béèrè lọ́wọ́ wa, a dá yín lóhùn. Because we are now at a crossroad where millions of people think by gathering out and doing what we call a campaign for the politician will make you understand who you are. But I'm going to prove it quickly without wasting too much of our time this morning, because we have a lot that we want to discuss. And one of that is, which I'm just getting ready quickly because of the time constraint. Once again, my name is Olayomi Koiki, and you're watching a live transmission. Today is the 28th of August, 2022. After this program, I'll be heading straight to Dustin, where there's an event that is going to be holding there, put together by our brother, Amode, and the Ilano UK, and the rest of the people that put it together. I'll be there as well. And if you can catch us there, please do so, because Tibatipari program, I'm heading to Dustin, where it's going to be happening at Gilbert Square, just behind the Halifax Bank, or you can ask when you get to that area. But before we go into it, I want us to watch this, I want us to watch this video, and I'm only going to give you a very, very limited time because we don't know how the call is going to come through. I want us to watch this video before we go into the conversation. Let's watch Bigger Than Africa. I don't own the copyright to it. It's just for educational purpose. From the west coast of Africa to North and South America, Cuba and the Caribbean, the Yoruba came en masse. Yoruba were people who came from a thriving empire, an empire that had subject states, an empire that was well organized, well structured, well founded.
that has been sung in our palais since our ancestors came. And we said, "We are your children, my God, do not throw us away." For me, it's a very sad song because it reminds me of the pain of my ancestors. Spirituality is embedded in human beings. The superstructure, what sort of manifests spirituality is what we call religion. Hundreds of years after their arrival to the New World, their culture might have survived it all. A cultura do povo Yorubá foi muito importante para a emancipação, para a liberdade do povo que estava negro, africano, que estava aqui escravizado. It was during the civil rights ages. We were opening Yoruba culture to the black people that had no knowledge of where they came from, had no knowledge of ancestors. Baba was a part of many black nationalist movements. They went to Detroit, Michigan at Aretha Franklin's father's church. Detroit Police Department showed up and just unloaded on the church. And they started shooting up the church. We had women and children with us. Our soldiers fired back until they had no more ammunition. Meanwhile, the Black Panthers got a hold of what was happening to us. Yoruba culture did not teach turn the other cheek. On the contrary, Yoruba culture celebrates the god of war, actually execrates their oppression. So you can see that Yoruba even played a role in liberation struggle in Latin America and in the struggle for human rights. The people within the village came from the Black Panthers, they came from the Martin Luther King movement, they came from the civil rights movements, the Malcolm X movements, Stokely Carmichael. They were fired up. We are nothing without Africa. When people are deeply immersed in their own spirituality, it doesn't matter where they go. Within the secular world, they preserve that inner system of beliefs, of relationship with outside phenomena, with nature, and this in turn manifests itself in cultural production, which these slaves took across the Atlantic with them. So, thank you so much once again to those of you that have joined us. And I'm going to now bring my screen back for those that were also, those that are with us on Instagram, so that in case we have somebody that wants to talk to us via Instagram. Like I said, the program will end roughly at about almost 2:30. So we're going to manage our call. And now the line is open. Fún gbogbo ẹni tó bá ní ìbéèrè méjì mẹ́ta that you are not sure of. If you want to join from the Instagram, please just send me a request. I will bring you in. If you want to call, the number to call is the one below with the yellow background that has the +44 74 04 405917. Youth nílé, you can give them the call, help them to put the call through, give them the phone, and let them come through, and they can speak to us, and I can speak to them as well. And I guess we have the first caller. I'm going to be asking each of the age when they call, so we have an age bracket. Hello, Ekaro. Hello. Okay, we can Boyi. So is either you have to call us back because your line is actually not very good. So we can't hear you. The number to call is +44 74 04 405917. If you also darapo. You can actually speak in English, or you can speak in our local dialect. This program is for those between the age of 16 and 35. If you're not above that age, we don't respect you. But these are the youths and the age bracket
I want to talk to this afternoon. And I want us to call in with your question, with your comment. And I'll be reading the comment as well. It might be we are not live on KOIKIMEDIA. We still have, I think, one day that Facebook have actually restricted us. I have a caller from this side as well. Hello, good morning, caller, and welcome. Your name, if you want to give, is not compulsory, but I need to know your age bracket. Good afternoon. I'm 33 years old. 33 years old. You are live on KOIKIMEDIA. You don't have to tell us your name, but you can go ahead and tell us, is Yoruba something that should stand on its own, or we should go for election in 2023? What is your view, and what do you understand by that? Your time is now up. Go ahead. Okay. Sorry, your age again. I wanted to get. The age was 31, you said. Okay, so my name is Femi, and I'm 33 years old. 33 years old, Mr. Femi. You're live with us on the broadcast. Go ahead. Okay, so I mean, to your question, I'm going to answer your question, and I'll make a very brief, contribution. You're more than welcome to do so. So I have always felt strongly that Nigeria should split up, and that Yoruba people should have their own country. I've always felt strongly about that, and this is something that I developed, from my research. I have a PhD. I did a PhD on the history of colonization, and from the work that I've done, it's been revealed to me. It's very clear that Nigeria is a failed project. It's an artificial country. It's not even supposed to be. The fact that we've lasted this long, is mind blowing. It's mind blowing. Some of the, even when we go back to history, like we're looking at the likes of Tafawa Balewa, Ahmadu Bello, the people that the so-called founding fathers of Nigeria, they knew that the thing was not going to work. I'm sure they'll be rolling in their grave right now if they're able to witness this kind of stuff. So that's the answer to your question. The best way on people living in Nigeria to move forward is to split the country and to let us all go our separate ways. For Yoruba people to have our own nation. So, but in practical terms, I'm a realist. I'm not. I understand some of the things that I want. I understand that things can be very difficult to achieve. In practical terms, I cannot really find a way to see. I cannot really see clearly how we can have Yoruba nation before 2023. Okay. And the reason I say that is because I always applaud you for everything you're doing. But if I'm to make one criticism, I have one criticism, and not just you, but all the people that are clamoring for Yoruba nation. Yeah. That would be that we have not, you guys have not really done a good job in reaching out to these young people, the young generation. So people in that age bracket from 18 to 30, especially 18 to 30, 18 to 35. I feel like these people, a lot of them are not even aware of Yoruba nation. And for us to really have our own nation, I think we need to reach that, the people that age bracket. Okay. Nigeria as a country now is, populated at the vast majority of the Nigerian population is young people. And I think we need to be very, very aggressive in reaching out to young people. There's so many ways to reach out to young people. You have 60 seconds left. Go ahead. So how many more time do I have? About almost a minute left. Okay. Let me just come up very quickly. So I think we need to reach out to young people. We need to make use of the social media that younger people use. Younger people are not really
beyond that. We have to look at something like TikTok. I think TikTok is a very, very powerful tool. Young people, I'm personally on TikTok, and I find young people there like all the time. So so that's just my own. All right. Yeah. Thank you so much. And that was our first caller. Just to summarize what he said, he's 33 years old, a PhD. I guess from his number, he lives there in UK. He studied history and colonization. He also talked about criticism, which is one thing I want us to be free to talk about in this program. That we are not doing enough to reach out to the youth. Let's take the next call quickly. Hello, caller. Hello. You are listening. I think you have another device that needs to be muted completely. Good afternoon. I'm Michael by name. I'm calling from UAE. UAE, and you are how old are you? I'm 32 years old. 32 years old, UAE. You got about less than 5 minutes. Go ahead. Please permit me to speak in our famous language, which is Yoruba. Well, I'm Yoruba by birth. You have all the right to do so. Go ahead. You have less than 5 minutes. All right. Mr. Koiki. Sherry, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ nípa ìjàngbara Yorùbá tẹ̀wà nú ẹ̀ yìí. Inú wa dùn gan ni. Because irú àwọn àtàwà ní diaspora a ní oríṣiríṣi encounter, most especially àwọn àtàwà ní UAE. We are facing a lot of challenges here. Tó jẹ́ pé ó kọjá agbára wa lọ. Tó jẹ́ pé all because we are from Nigeria. Kò sí nǹkan míì sórí pa wá láti Nigeria ló ń fa gbogbo kinní yẹn. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo lose chairman ní last month ní UAE. Kò sí nǹkan méjì. I'm an intellectual person, I'm a simple-minded person. Kò sí nǹkan méjì tó fà ju pé mo jọ ọmọ Nigeria lọ. Because ní UAE kò sí residence visa fún Nigeria at the moment. So a lot of things are going on. Tó jẹ́ pé even ká má tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn olden days yẹn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ presently is enough for us to stand as a nation, as a sovereign nation. So I need that is a must. Irú àwọn àtàwọn UAE ń sìn tó jọmọ Yorùbá. Kódà tí a bá declare Yorùbá nation lénìí, a lè wait àti lọ gba passport wa immediately. A lè wait àti gba passport wa even bí pé ká ti ní passport yẹn lọ́wọ́ ni. Because àwa fúnra wa understand pé passport tó wà lọ́wọ́ wa yẹn, passport yẹn is a problem. It's even a problem for us. That passport. So ẹ jọ̀ọ́ ẹ kàn rí bíi pé bóyá àwọn youth ò jáde ni. A lot of youth they knew the truth. But ẹ mọ̀ gbogbo àwọn drama tó ti ṣẹlẹ̀, trauma tí ó ṣì wà lórí àwọn èèyàn during NSAS yẹn, ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rù àti jáde. But I can assure you, by the number of people who have communicated with, I've talked with severally, tí mega rally bá bẹ̀rẹ̀ lénìí, a lot of people máa jáde, a lot of youth. Lánàá bí mo ṣì bá about almost 20 people sọ̀rọ̀ ní Nigeria tó jẹ́ friends mi tájọ lọ same school, and everybody are waiting for the mega rally. Ẹ jọ̀ọ́ Yorùbá nation is a must for us. It's a must. Kò sí àní plan A, àní plan B, alternative. That is the most important thing. That is the only way for us to get out of the fucking shit hole. Ẹ jọ̀ọ́ sir. All right. So kí ni àdẹ̀jọ́ máa ṣe gbogbo àjọ máa ṣe ni. So we can just wait for Yoruba nation to be declared. Thank you so much. I really appreciate sharing. Okay. Again, the second caller is 32 years old, lives in UAE. One so much problem as a Nigerian man living in UAE at the moment because the value of Nigeria could tell you one day UAE. I'll see the next caller. Hello, good morning. Hello, Mr. Kweli. Hello, AG. Hello, Mr. Kweli. I'm going. Hello, good morning. Hello, sir. Good afternoon, sir. Sir. Good afternoon. Yes, sir. Mo program
yín lọ́wọ́ because máa ti follow program yín náà máa follow program yín so mo lè gbọ́ last ní ìjẹta ní ẹ máa ṣe broadcast ní fún àwọn youth. Kàtẹ́ tó bẹ̀rẹ̀ mo kọ́kọ́ fẹ́ mọ̀ how old lẹ́yìn because tẹ́ bá ti ṣe youth bracket yẹn à nílé continue pẹ̀lú kọ́ yẹn ẹ̀yin láti kọ́kọ́ how old ní. 35. You're 35. You don't have to mention your name if you don't want to, but I believe you are calling from Nigeria based on your number, or it could be anywhere. You have less than 5 minutes. Yes, go ahead so that you don't mislead it. Sir, Sherry, even Sherry, to the follow you. Tí kò rí ọ̀rọ̀ rárá, ó wà nílùú tó wà ní Nàìjíríà yìí, tó ti lójú ẹ̀ fún tí kò rí ọ̀rọ̀, òdìdí kan sọ next day fún. So pé àwọn èèyàn ìfẹ́ máa even youth tó yẹ bá pé ó yẹ kó mọ̀ pé this is the time for wa láti disintegrate kúrò shit to country. Check get me sir. I'm going sir. And secondly sir, kí ni bọ̀bọ̀ kan bá ẹ sọ̀rọ̀ lórí radio transmission. Jerry radio transmission yóò yẹ kẹ́ work ní lórí in the sense that ìjọba máa declare information àti máa gbọ́ ọ̀bẹ káwọn èèyàn bọ́ sórí channel so that everybody will be aware directly ìjọba máa declare. Check get me sir. Àgbọ̀yé. So the real general so disintegration is a solution to ní kọ̀ọ̀kan jù yẹn lọ. Disintegration. Okay. All right. Disintegration out of this shit country. All right. Eshegoni, thank you so much for using a very good of your time. Gbogbo ẹni tó bá fẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ àwọn ọ̀dọ́ nìkan ni a fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà ẹ má bínú pé tẹ bá láwọn ọmọ nílé ẹ lè bá wọn pè kó gbé fóònù fún wọn ẹni tó bá ń ṣọ̀dọ̀ abẹ̀yìn ni ẹ má make attempt láti pè. Hello caller. Hello. Ẹ bá mute background yẹn. Hello ẹ káàárọ̀. Kí ni age yẹn a máa kọ́kọ́ mọ age yẹn náà ká tó mọ̀ bí ẹ meet criteria náà. 44. No meet criteria yẹn tẹ bá láwọn ọ̀dọ́ tó jẹ́ 60. Ní àlọ́ ní fún no ẹ má yẹ ká abuse it. This is for our youth. Let's allow them to call in, vent their anger, let them abuse me, let them criticize me, let it be a critiques, and we can learn and we can move forward. There will always be time for other people as well. Nígbà àkọ́kọ́ hello àásọ̀ yẹn later ẹ ṣé gan ni ẹ jọ because tẹ bá pè bẹ́ẹ̀ yẹn I would like to know your age and I know you're not going to tell like just like my uncle there. Hello caller. Hello. Ẹ káàárọ̀ àbẹ̀ká sọ rather. Ẹ káàsán. Yeah. Kí ni age yín? Hello. Ẹ káàsán sir. Kí ni age yín? Ọmọ 29 ni mi. 29 láti location náà a kò sọ pé Nigeria for now àbí ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ fẹ́ dárúkọ yín kò ṣe dandan ẹ go ahead any less than 5 minutes. Sir, nǹkan tí mi fẹ́ dá sí bẹ̀ ni pé mega rally yìí mo fẹ́ kẹjẹ́ kó ètò wáyé kíákíá because àwa tí àwa ń lé ara níyàn gan tó pọ̀ jù so Ọlọ́run á dẹ̀ fún wa ṣe di nǹkan advice mo lè ti fẹ́ gbà wá ọmọ Yorùbá ni pé tí rally yẹn bá máa wáyé mi fẹ́ kí bí a ká bà nǹkan jẹ́. Okay. So tí obì tá bá máa ṣe obì kó wáyé ní peaceful rally so àmọ̀ràn tí mo ní kò jù yẹn lọ. Ẹ ṣé gan ni ǹjẹ́ fẹ́ kí Yorùbá kó dá dúró mo kàn fẹ́ béèrè lẹ́nu yín àbí ẹ fẹ́ ká lọ election ní 2023. Kí Yorùbá dá dúró ni mo fọwọ́ sí taratara tìran mi. Ẹ ṣé gan ni. Thank you so much. Let's take the next caller because that caller again 29 years old calling from somewhere in Yoruba land wants the mega rally to come early but he doesn't want us to destroy anything during the mega rally. Hello caller. AG àtorúkọ but okay that number has dropped so be watching testing any. If you want to call the number to call is at the bottom but those of you that are listening to us on Instagram you can send me a request. I will allow you to come through and then you can also do your own presentation and this program will end at exactly 2:30 so we don't have enough time but it will be coming up every week from now on. Hello good morning caller. Hello. Ẹ káàsán kí lorúkọ yín o age yín o mo rí pé UK lẹ ti ń pè àwa nìyẹn sir kí ni age yín. I'm just 35 years old sir. Okay thereabout oya ẹgbọn sókè 35 UK. Yeah ṣé ti rí
I really love this program that we are giving the youth the opportunity to express their mind. Even though Nigeria share data, everything is working fine. Our Yoruba, as you say, because of our language. Okay. We have Yorubas all over the world, Cuba, everywhere. The youth have been deprived of so many rights in that country, right? So as for me, the best thing, Niki Yoruba, Kiwantaduro, Gigi, Kadaduro or nothing. If you have trouble, they are being distracted. What you are distracted, the data will be or whosoever it is. So if we continue to vote in the next 100 years, right, Nigeria can never get it right. And the suffering will be on the youth because of you. So my own this thing is that Yoruba, you want that to. Okay. All right. I'm not sure. It looks like the last caller. We got his point and we appreciate him. Plus 44 74044 051. Sorry, plus 44 74 04 405917 is the number to call. Let's take the next caller from, I believe, Libya or thereabout. Hello, caller. Kini Eji. Okay, 1988. Okay. 1010. Okay, no, I confirm more the age bracket. All right, that's fine. I think you'll probably be in that same bracket. Go ahead. Any less than 5 minutes. Yeah, what do you I'm going. Yeah. Àwọn arábìnrin wọn wà níbà nínú méjì báyìí wọ́n gba ìtì òun dẹ̀ mú níbi àgìtàn àwọn workshop à ń ṣiṣẹ́ tábà ṣiṣẹ́ kalẹ̀ owó tábà pa máa jọ pín sọ́nà méjì láì sí ẹ̀kọ́ rẹ̀ là ń ṣiṣẹ́. So ìjọba láti fẹ́ kọ́ntínú gbogbo yẹn bí Yorùbá dá dúró ẹni tó bá fẹ́ sọ fún máa fẹ́ sí Nàìjíríà kó kọjá sí Àbújá kí wọ́n lọ nọ́ọ̀tì Haúsá torí nọ́ọ̀tì làwọn pẹ́rẹ́ǹtì mi wà òtítọ́ láti fẹ́ fún bàbá mi wọn sí ilẹ̀ Yorùbá Kwara sí ìjọba wá sí ní ọ̀pá precisely. So bí Yorùbá dá dúró gbogbo nìkan tá à ń fẹ́ Tinubu ṣe ó fa àwọn yúùtù mọ́ra àti Nàìjíríà mọ́ àti Nàìjíríà mọ́ tó bá yẹ kó bá orí àwọn èèyàn tó kú Tinubu ṣe wà yẹn tí ò bá ní àǹfààní tó fẹ́ jẹ́ lára Nàìjíríà ni wọ́n ti sọ wọ́n ti àwọn èèyàn tó pariwo tó ń gbọ́ ọkọ̀ wá Yorùbá ní Yorùbá ti pírẹ́sẹ̀ntì Yorùbá ní ìfọ̀ ìpínlẹ̀ òótọ́ àti lódodo ní ìpẹ̀lẹ̀ Yorùbá owó tó náà fẹ́ kó jẹ olórí kó rọjú wọn lójú. àti tán àti tábà tẹ ọmọ tàbí pọ́yẹ̀ tábà tẹ ní ẹ̀sùn tábà tẹ ẹ̀rọ láàbà tẹ kí ní 1993 gbogbo àwọn 2000 yẹn election wọn bá fẹjọ́ gbogbo ẹ̀ tó sojú ọgbẹ́ lánàá. gbogbo ìwọ náà ni
Goodluck náà wá bẹ̀ lórí irọ́ ni Buhari náà tún dé bẹ̀ wọ́n ní Buhari nìkan ló kúrò tó nìkan kìnìkan lórí irọ́ náà ni àti Nàìjíríà mọ́ ẹ̀fọ́ máa sọ fún àti Nàìjíríà mọ́ bó ti jẹ́ nìyẹn. Ọ̀dà ẹ ṣé gan ni, thank you so much. Yeah, I'm going. Ọ̀dà ẹ ṣé gan ni. Again, the last caller doesn't want anything to do with Nigeria anymore because we are trying to push as many of the calls to come through. Hello, caller. Mo kọ̀ láti máa mọ age bracket táwọn tó ń pè wá. Hello, ẹ káàárọ̀, àbẹ̀kásán rather. Maureen Minister Pààrọ̀. Hello. Gbọ́ yín dáadáa o, ẹ káàsán sá o. All right. Okay, I was almost going to cut it off because ìgbà tá àgbọ̀n yín mo ti fẹ́ cut it off. A ti ń gbọ́ yín nísìn. Ẹ káàsán. Ẹ káàsán sá. Ẹ káàsán. Orúkọ yín o àti kí ni èjì yín? Orúkọ mi ni Aziz Taiwo. Aziz. Mo jẹ́ ọmọ 32 years sir. 32. Ẹgbọ́n sókè. Bẹ́ẹ̀ni sir. Èmi náà wà lẹ́nu programme a máa ń lọ sí rally lóríṣiríṣi. Kò tẹ̀ sí rally tí mi kan tí mo bá wọn lọ. Certificate. Even gan program tẹ máa ń ṣòlì tí bàbá tí ṣe Sunday Igboho tó ṣe láti lórí Ọ̀wọ̀ lórí ní Èkìtì. Gbóná ti ṣe program last year mo ti gbàgbé. Èkìtì. Èrò yẹn gan ó pọ̀ jù yẹn lọ. Ìgbà tí a lọ pàdé ọmọ èrò yẹn, ìgbà tá a lọ pàdé ṣe Sunday Igboho, ó ní súnmọ́ èrò tọkọ̀ rí yẹn, èrò pọ̀ jù yẹn lọ tá a yapa. So nǹkan tí mo fẹ́ béèrè nísìnyí ni sà, pé ókè o, gbà tí mega rally bá jáde, gbogbo wa náà mọ̀ pé mega rally yẹn a máa jáde tán. Tí ó tó bá possible nínú mega rally yẹn a wá jáde, ṣe mọ̀ location 419, a wá kó bọ̀ jáde, ọkọ̀ ẹ̀fẹ̀ jáde, ṣe mọ̀ pé YouTube máa sá wọlé. Tí YouTube bá ti sá wọlé, mo wá fẹ́ béèrè pé ó ti rẹ́ǹdì náà nìyẹn because ṣé tí YouTube bá ti sá wọlé tí kò sẹ́ni tó fẹ́ kú. Ṣé tí YouTube bá ti wá sá wọlé ṣé ó ti rẹ́ǹdì náà nìyẹn? No. All right. Ṣé béèrè yín nìyẹn àbí? Bẹ́ẹ̀ni sà. No, later. Ìbéèrè tí máa sọ fún yín ni pé as at the time that rally bá máa jáde lágbára Ọlọ́run tí wọ́n ti sọ ìgbà tó máa jáde kò ní sẹ́ni reason pé kí ìjọba kó bẹ̀rẹ̀ sí yìnbọn láti pààyàn lótìtọ́ lódodo indices ti ṣòrí pé ìjọba lè ṣe bẹ́ẹ̀ torí pé àárín tó súnmọ́ tó jẹ́ ti EndSARS tí wọ́n kò bọ́n lọ but eléyìí nísìn kò ń ṣe EndSARS kò ń ṣe pé à ń bínú pé ọlọ́pàá tó ń extort wa kò ń ṣe pé à ń bínú pé ọlọ́pàá tó ń dá yín dúró tó ń wo mobile phone yín kò ń ṣe pé à ń dúró pé ọlọ́pàá tó kọ̀ automatically rẹni tó ya tattoo sára tó pè ní criminal ìtàn fẹ́ ni pé tí àgbáyé fakàn sí tó fi ọwọ́ sí pé ìran Yorùbá lè dá dúró so ìyẹn ni ẹ̀tọ́ tá à ń jà fún tá a ṣe fẹ́ jáde fún rálì yẹn ní kẹ́ jáde kẹ́ kó bọn jáde ní kẹ́ kó kó mọ̀ jáde à ń jáde ìjáde wọ́rọ́wọ́ so mo fẹ́ answer yín ni òun náà mo fẹ́ answer yín ni ẹ tẹ́ bá farabalẹ̀ ẹ̀gbọ́n kan tí màá fún yín answer tí ìbéèrè tẹ́ béèrè ni pé ṣé tí sójà bá jáde tó kó bọn tó bẹ̀rẹ̀ sí yìnbọn tí youth sá lọ ṣé tó ti tán àbẹ̀tún ẹ̀tún nìkan mi tẹ́ fẹ́ béèrè. nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn sà. so answer yẹn náà ni èsì ẹ̀ ni mò ń fún yín so tẹ́ bá fún mi láyè kí n fi èsì yẹn sílẹ̀ ṣe rí eléyìí ó ti yàtọ̀ sí yẹn bí ṣe ṣàlàyé tẹ́lẹ̀ eléyìí tó fẹ́ jáde yìí a fẹ́ jẹ́ kí ìjọba àgbáyé kó rí i pé lótìtọ́ lódodo a fi lọ in tó bá wá mú ìjọba Nàìjíríà tí ó ṣeéṣe ó possible kọ́kọ́ ọlọ́pàá síta kọ́kọ́ síjọ síta in tó máa kọ́kọ́ ṣe ni pé wọ́n máa fẹ́ disperse àwọn crowd yẹn pẹ̀lú in tá à ń pè ní tear gas àbí omi gbóná so that means pé wọ́n ti lòdì sófin tí ó wà nínú constitution tiwọn náà lọ́wọ́lọ́wọ́ tí a fọwọ́ sí o but constitution tó wà ní Nàìjíríà currently ó fi àyè sílẹ̀ ẹ rí i pé látijọ́ tí wọ́n ti ń ṣe election títí di èyí tó ń bọ̀ nísìn at least àṣàtẹ̀mí mo sì rí evidence pé àwọn ọmọ Peter Obi wọ́n jáde lọ ṣe campaign ǹjẹ́ a rí ọlọ́pàá tó jáde tó yìnbọn fún wọn ǹjẹ́ a rí wọ́n kó mi gbóná síta tó ń dálé wọn lórí. Okay, now nígbà tí yàn bá ti wáyé
kí ló wá fẹ́ mú wọn tán máa ṣe yẹn fún tọ̀dọ̀ tiwa bí a torí pé n táwa ń béèrè fún ó yàtọ̀ sí n tán ń béèrè fún but assurance mo fẹ́ fún yín ni pé in tó bá ti mú ìjọba Nàìjíríà ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà nídìí tí wọ́n fi pètò ẹ̀ gbogbo wọn pátápátá ni wọ́n máa ní ẹjọ́ tó máa dá fún wọn ní International Criminal Court ó lè má jẹ́ ní kíákíá nísìnyí but ìyẹn ò ní kúrò nínú ọ̀rọ̀ tá a máa fà lẹ́yìn ìgbà tí a bá dá dúró lẹ́yìn pé àwọn youth máa sá wọlé kò ń ṣe youth kan ni à ń expect in tó bá ti mú over 1 million people tó bá ti wà lórí títì ó difficult gbogbo àgbáyé ni ó difficult fún ìjọba láti lè ṣe in tó wù wọ́n lọ́kàn láfẹ́ ṣe but tí ó bá di pé èèyàn bíi 6 èèyàn 100 a ṣẹ̀ ń wá àwọn èèyàn tí ẹ bá wo àwòrán lẹ́yìn ìgbà tẹ bá sọ̀kalẹ̀ lórí láyìn kan mú kó ṣe pé fóònù kan lẹ́ ń wò àwòrán tó wà lẹ́yìn mi àwọn ọ̀dọ́ ló jáde ní 1968 in tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ ni pé ọlọ́pàá mélòó sójà mélòó ló lè pa àwọn tó jáde yẹn tó tẹ́yìn ìgbà tẹ bá drop ẹ̀rí àwòrán yẹn lẹ́yìn tẹ bá padà sórí program ẹ ṣé gan ni. Hello sir. Yeah. Because èmi náà máa ń fight àwọn èèyàn àwọn tàdéjọ wà àwọn náà fẹ́ bá ẹ sọ̀rọ̀ tọ́lá ọjọ́ àwọn obìnrin. ṣọ́ wà níbẹ̀ ni ṣọ́ wà pẹ̀lú yín ní bíbá yín nísìn. Ọ wà bí báyìí. ẹ gbé fóònù fún wọn. ẹ káàsán ìyá wa a sọ pé bí ọmọ ọdún mélòó lẹ́yìn tẹ bá ẹ ní láti sọ orúkọ yín ẹ̀kan akàn fún ọmọ ọdún mélòó ní mà. Okay, almost 24 years ni. 24 years old so ẹ wà in that same bracket ẹ bá wa sọ̀rọ̀ fún in tó wà lọ́kàn ara yín ẹ má ẹ̀kọ́ sọ̀rọ̀ sí lẹ́nu in tó wù yín lọ́kàn ní kẹ́yìn sọ ẹ má ẹ̀ kí bàbá tó ń sọ̀rọ̀ yẹn torí mo tún gbọ́ wíwíwíwí in tẹ́yìn fẹ́ sọ lọ́kàn gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó ń bẹ nílẹ̀ Yorùbá tó wájọ́ ọmọ Nàìjíríà kí lẹ rí sí ọ̀rọ̀ pé kí Yorùbá kó dá dúró àbí pé ká tún lọ selection ẹgbọ́n sókè. Nǹkan tèmi ṣàfẹ́sọ̀ yín pé à ń pé wà ní oko torí bó ṣe rẹ̀ kò lè jọ́ tó àti kò ẹ̀rù bẹ́ẹ̀ sí pé ká dá dúró so that everywhere máa wà in order. Ok ọ̀dà ẹ ṣé gan ni ẹ bá mi kí ọmọ Oòduà níbẹ̀ yẹn torí pé mò ń gbọ́hùn ẹ̀ Ọlọ́run àṣelọ́mọ alálùbáríkà nílùú táwa wà yìí ọmọ tó ń sunkún yẹn equivalent of almost 10,000 naira ló ń san fún wọn ní every week tó jẹ́ pé bẹ́ẹ̀ ń ṣe wà yìí nísìn bẹ́ẹ̀ ṣe bímọ yẹn mo mọ̀ bí ọmọ yẹn ọmọ tẹ̀sẹ̀ bí ní àbí ó ti ń di ọmọ bí ọdún kan àbí ọdún méjì ni títí tọ́mọ yẹn máa fi dé yunifásitì nílùú yìí ni mò ń sọ o tí nǹkan tá a dẹ̀ ń gbèrò pé máa wáyé nígbà tá a bá gbalẹ̀ Yorùbá tán ẹ ní láti wọ́rì kódà ọmọ mi tí ìjẹta ọmọ yẹn ọmọ apá ọmọ Oòduà mo kàn lọ sí chemist ni doctor tí ó ń lò nílùú yìí wọ́n ti send oògùn tó máa lò because ó ní infection lójú lẹ́sẹ̀kẹsẹ̀ tá a ti pe doctor wọ́n ti mọ orúkọ tó máa lò wọ́n dẹ̀ send orúkọ ẹ̀ lọ sí pharmacist àwa kọ́ lọ sí pharmacist ni a dẹ̀ lọ collect oògùn yẹn kí lọ́kọ̀ béèrè lọ́wọ́ mi lọ́kọ̀ béèrè orúkọ ẹ̀ àti date of birth ẹ̀ wọ́n dẹ̀ palẹ̀mọ́ oògùn yẹn wọ́n dẹ̀ fún mi irú nǹkan tá à ń fẹ́ fún irú ọmọ Oòduà tó ń sunkún nísàlẹ̀ yẹn ni o so that ẹ nílé máa ṣe máa pe àǹtí yín labroad àbí kẹ́ máa wá Mr. Koiki àbí èèyàn kan tó máa fún yín lóúnjẹ jẹ ara àwọn ìdí tí a ṣe ń sọ pé tí Yorùbá bá dúró kò dẹ̀ ń ṣe crime kódà ọmọ 16 ń bímọ nílùú yìí ẹ má ẹ̀kọ́ sọ pé ọmọ tẹ bí yẹn ọmọ àlè ó ṣe jẹ́ kó lọ bímọ nísìn because these are the issues tó wà nílé náà àwọn ọmọ 16 nílùú yìí wọ́n lóyún àgbàlagbà ò lè bá wọn sùn ní bọ̀ wọ́n ń bára wọn sùn tó bá dẹ̀ lóyún wọ́n fún wọn nílé ilé tán fún wọn wọ́n máa fún wọn lóúnjẹ wọ́n máa fún wọn ní gbogbo tán fẹ́ kódà tó bá tún fẹ́ padà lọ ṣiṣẹ́ ó fẹ́ lọ kọ́ṣẹ́ àyè wà fún tó bá fẹ́ lọ sí school àyè náà wà fún so ìdí tá a ṣe ń sọ pé ká dá dúró náà nìyẹn àbẹ̀tún nìkan tẹ́ pé bá a sọ. kódà ẹ ṣé gan ni ìyá wa thank you so much ẹ ṣé gan ni ẹ bá ń kí ọmọ Oòduà níbẹ̀ let's go straight to the next call kò gbọ́dọ̀ máa tó 5 minutes a máa override ẹni tó ń pè yẹn ká lọ sí Nàìjíríà hello caller. Hello. ẹ káàbọ̀ sórí ètò ẹ káàsán kí lorúkọ yín àti ọmọ ọdún mélòó ni yín. orúkọ mi ni Ọlátómi. ẹ ní láti fún wa ní gbogbo full name yẹn ẹ kò lè fún wa ní kékeré nínú ẹ ní Ọlátómi ọmọ ọdún mélòó ni yín. 34 years old ó yẹ ẹgbọ́n sókè ẹ ní less than 5 minutes.
Abẹ́ni tí nǹkan bá fi ń ṣe lẹ́yìn àgbáyà ló máa sọ pé ká tún máa wà ní wọn Nàìjíríà. Nígbà tí ní ìwà ìlú wà ní Nàìjíríà mo kàn sí so many things are happening in the world. Seriously, because of the one who to have it. But I mean, mo fẹ́ fi àlàyé kan ní ilé mo ní àlè designer. Mo wá bá ilé ọ̀pọ̀ sọ̀rọ̀ wá lọ́dọ̀ mi lánàá. Ìrè mo bá kò ní ìrè. Wọ́n á pè lọ́wọ́ pé ṣe iṣẹ́ pẹ̀lú àwọn federal tó wà nípìnlẹ̀. Wọ́n á ní kí lè rí sí ìjọba ní ìṣọ̀tà ń jẹ́ àwọn dáhùn parí lójoojúmọ́ ni. Wọ́n á ní àwọn ọmọ wà bẹ́ẹ̀ pé a lè máa sọ pípọ̀ tó bá wà láàrin ara wọn àwọn máa ń sọ̀rọ̀ rẹ̀ láńpẹ́. Wípé kò sí pé Nàìjíríà ti ṣe tó pátápátá. Tó ní nǹkan tó lè tún wá wọ́n sí ìṣẹ̀lẹ̀ pé ó ní àwọn táwọn jẹ́ mobile police ẹ̀kọ́ lórí ìgbà tó àwọn náà ti wọ́n tó sọ lọ. Ó ní ìyàtọ̀ ìjì àwọn tó ní àwọn ìsọ onígbò ó ní túbọ̀ táwọn lè sọ jáde síta. Ọmọ Ìgbò ni òun wá sọ pé àkílẹ̀ ní rí sí ìyá Fúlàní lọ́pàá. Ó ní kò sí ìwọ̀n tó ní kí ó ní clear out sí gbogbo àwa títí ìṣí ìbò Yorùbá lè dá wà nígbè everybody dá wà lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní kò sí ọ̀nà àbáyọ ó ní kí àwọn táwọn iṣẹ́ pẹ̀lú gbé dàbí. Ó ní kò sí oúnjẹ gidi kò sí kú. Ó ní ìfà ó ní ìdúró tí wọ́n yẹn pa wọ́n lọ́wọ́ ìrẹ̀lẹ̀ wọ́n ní ẹ̀ka àwọn tó máa dùpẹ́ ó ní kò tó náà wọn tó wà yín báyìí. Ó ní wọ́n wáyé sí ó ní àwọn Yorùbá tíra ìlú ọ̀ níbo tí wọ́n náà sọ pé ní ìkòwé náà mo ní ló ti jẹ́ ní ìwé ní Yorùbá kù ọ̀dà àwọn máa jáde fúnra lè ta. Ó ní ó ní kò jẹ́ sí Nàìjíríà kan lè ṣe àwọn tó lẹ́yìn pé àwọn náà tún fi sílẹ̀ fún láàyè pé àwọn náà ń gbọ́ ohun tó gbogbo náà ṣe ni wọ́n ń gbọ́ pa. Wọ́n á ní onídèé oúnjẹ ń ta òṣèlú kíláà ló máa jáde gan ẹ̀rú máa bà wọ́n. Èmi ò ní ìrònú tó fún àmì ká máa jọ jáde gan ni. Kò tí ìdọ̀tí máa ṣẹlẹ̀ ayọ̀ ló máa ṣẹlẹ̀ sí wa. Káyọ̀ mi wà láì Nàìjíríà ló ń gbọ́. Mo máa ń bá àwọn ọ̀pọ̀ mi lọ sí Yorùbá tẹ̀lé ní àmì ní ìlú Yorùbá lọ́pọ̀ àwọn ọ̀gbìn àwọn arìnrìn àti ìyá tó wà ní ó ní àwọn tó ń gbé ní ìlú Nàìjíríà àjọpọ̀. Ó ní bọ̀dọ̀ àwọn tí wọ́n ti gbẹ̀rù ní gbogbo wọn ṣáàjú bẹ́ẹ̀ ní ìbò ọmọ ọ̀gbọ́n tó ṣẹlẹ̀. Owó tí wọ́n rí tí wọ́n jí ó ti pọ̀. Ọ̀rọ̀ ní àwọn apẹ́rẹ́ ọlọ́dẹ̀ máa fún wa lọ́pọ̀ tó ayọ̀ nígbà máa ti láìpẹ́ ọlọ́run. Ọ̀dùnkún tó máa ń bọ́dà mi ní máìdì ìgbà tí wọ́n sọ pé Angboyin, he wants to talk about his concern, which everybody has right to criticize or concern. I think that caller dropped, so I'm going to just move on quickly. Hello, caller. Good afternoon. Your name? My name is I'm 23 years of age. 23 years old. And I guess you are calling from UAE, if I look at the number. Yes. All right, you have less than 5 minutes. Go ahead. I'm going, sir. Because all the lot of that I want you to do for what no the special media for for Nigeria and for the lot of that at the passport down to the for the lot of that is here. Okay. So any other option so to be that you clinical what that's what okay. But rí kankan ṣe náà lọ́rùn àbí so gbogbo ẹ̀ ti wá di ó ti wá di. Nítorí influence pé Nàìjíríà ni wá ẹ̀ ọ́ fi máa fi ti wà bọ́ nígbà ẹ̀gbọ́n. Nítorí bàbá ti lè sọ pé níbi iṣẹ́ mi èmi nìkan gbogbo Nàìjíríà tó wà bẹ́ẹ̀ lọ ti lọ pé èmi nìkan due to my low age wọ́n máa wò pé bẹ́ẹ̀ yàtọ̀ sí mi ìgbàgbà pọ̀ but àwọn tó jẹ́ àgbàlagbà tó jẹ́ Nàìjíríà they sack everybody. They have to sack everybody to eat
mi ò mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ wọ́n bẹ̀rù Nàìjíríà bí wọ́n máa fojú criminality wò wá wọ́n jà máa criticize wa ní ẹni níbi iṣẹ́ mi tí bá ṣe single mistake báyìí wọ́n máa take picture mi bẹ́ẹ̀ ni wọ́n máa send ẹ̀ sọ́gà. Because influence tí mo kàn ń lò fẹ́ fi ọ̀gá mi ẹ jẹ́ black kó wá jẹ́ Kenya ọmọ Kenya because àwọn ọ̀gá mi tó wà lẹ̀ tó máa ń ṣe guide mi èmi kì í fi tó máa ń fún mi ní a lot of advice ṣé pé kí n máa ṣọ́ra kí n máa wà àkíyèkú pọ̀ láwọn ẹni yìí o. So kó wà ní ẹni ọ̀dà ọ̀sán ju pé ká dá dúró lọ. And number two ń bẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìgbóró ẹ̀yìn jẹ́ ṣàkóso òun ni lórí ọ̀rọ̀. lórí ọ̀rọ̀ kí ni mo gbọ́ yín dáadáa ẹni lórí ọ̀rọ̀. lórí ọ̀rọ̀ chief. Okay. lórí ọ̀rọ̀ chief. chief wà nù nílẹ̀ lè sọ pé nínú ọ̀rọ̀ Yorùbá lẹ́jọ́ 99% of mi orí chief ló gbélé. lóòótọ́ Ọlọ́run ló báyọ̀ ṣẹ́gun Ọlọ́run ló báyọ̀ ṣe gbogbo kan ló èèyàn máa fi tọ́lọ́run síwájú o but nǹkan tí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá especially èmi tó fi ń balẹ̀ lórí ìrìnàjò yìí òun náà ní tí ẹ jọ Ọlọ́run kò fi bẹ̀yẹ bá advice tí àsìkò yìí ń ṣe àtúntò tá wà yìí àwọn olóṣèlú àwọn ọkọ̀ tí pé kíní àwọn tó àwọn táǹkì Yorùbá nation ló ti wà process àsìkò yìí ń ṣe àsìkò àtìgbàlejò ọjọ́ nítorí ìrísí tí mo ṣe dá ẹgbẹ́tọ̀ yìí ti as a spokesman àdèmọ̀ pé ẹ̀yin lè ní direct access tó pọ̀ jù tó anybody bá fẹ́ sọ̀kọ and ẹ̀ ní direct access sí wọn. nítorí àwọn boys náà tó kọ́ tiẹ̀ jáde lánàá tí ẹ pé ó ba ọkọ̀ mi jẹ́ gan tí ẹ pé mo máa pọ̀ ní Nàìjíríà tí ẹ pé mi ìgbàdúrà kíkọ̀ ṣe olóyè lọ́dún yìí. àwọn ọkọ̀ pọ̀ bẹ́ẹ̀ tó ẹ pé tí nǹkan bá ṣe olóyè láìsàláì ó fi Ọlọ́run búra àwọn tí ó máa lọ sí ẹ pé àwọn ìyá ẹ̀ tí wọ́n bá kú díẹ̀ ló máa kú. so ẹ bá wa bí olóyè kọ́ jọ gbogbo kọ́ tẹ̀ fi àyè pé à ń gba àlejò ìgbéyàwó àwọn voice note tó ti ń ṣẹlẹ̀ lẹ́yìn tó mẹ́ta olóyè sọ pé olóyè wípé olóyè bí mi jẹ nípò àwọn voice note yẹn ó bí àwọn èèyàn fi wọn kọ́ jọ wọ́n lè má máa jókòó láàyè àwọn èèyàn fáwọn èèyàn wá gbé wọn wọ́n jókòó sáàyè wọn. wọ́n bá tó anybody torí wọ́n ní nǹkan tó ń ṣe ní lálàkọ́kọ́ òjú gbọ́dọ̀ ṣe nílẹ̀ kejì. ẹ ṣé gan ni that's about 5 minutes. ẹ ṣé gan ni thank you so much we're gonna let you go you've exhausted over the 5 minutes. Hello caller. Hello Mr. Koiki. Hello orúkọ yín àti èjì yìí. Okay orúkọ mi tẹ́tẹ́ lórúkọ mi and 50 ni I'm 50. No ní fún yín láyè ẹ má bínú sá. No ní fún yín láyè yẹn má bínú ẹ jẹ́ ká respect àwọn ọ̀dọ́ wa lénìí ẹ jẹ́ tó bá dalẹ̀ tí bá padà wá èèyàn ní àyè ẹ má bínú dádì ẹ jọ mo bẹ̀ gbogbo wa kó má di pé ẹ bá pè ẹ fẹ́ fún mi ẹ jọ ẹ fún mi láyè 2 minutes ó máa dàbí ìgbà tí bọ̀bọ́ yìí ṣe wá kí ló wá ń tẹ̀ wá ń ṣe báyìí ẹ mọ̀ pé àwa Yorùbá a ti bẹ̀ gbogbo wa pé èní fún àwọn ọ̀dọ́ wa and I want to make use of the time nọ́mbà kan pé là ń gbé ẹni tó bá ń pe another number ẹ ní wọnú ètò plus nọ́mbà tẹ́ pé òun ló wà lórí screen yẹn tó wà ní yellow background yẹn ẹni ń bá fẹ́ pé mi sọ̀rọ̀ lórí fídíò kan ní àfún wọn láyè tó ọ̀dọ́ ni wọ́n ẹ káàbọ̀ sórí ètò kí lorúkọ yín àti ọmọ ọdún mélòó ni yín. ẹ kọjá mẹ́ta sà. ọjọ́ kan pẹ̀lú. orúkọ mi ni Michael. ọmọ 26 years. 26 years old. ẹ máa sọ̀rọ̀ lọ because mo rí pé fóònù ìbí àmọ̀ràn tí charge ẹ̀mọ́jú ni màá lọ mú power bank ẹ̀ jáde ẹ máa sọ̀rọ̀ lọ 26 èmi rójú yín àwọn èèyàn rójú yín ṣàbọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. dára jù fún wa àti nǹkan ti dá wà. ok. Yorùbá lè kó dá wà. ok. tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó ń sọ Nàìjíríà but as time goes on ó rí pé country yóò lè work. ok. ok. ìyá táwọn bàbá á jẹ àwọn ọmọ náà tún jẹ. ok. so the best thing fún wa ọmọ Yorùbá ni kí ká bímọ ṣọ̀kan ká dá wà as a country on our own. There is a lot of benefits tá máa jẹ nípa ẹ̀ ní àgbàláyé
Tabadawa. Because this is ọ̀rọ̀ Yorùbá ni. Nàìjíríà ò lè ẹ̀bẹ̀ ní ìtọ́jú wa. Ọmọ tó fẹ́ wà. Àbámọ̀ fúnra wa. Máa wà wọn ju. Ẹ má sọ̀rọ̀ lọ, mò ń bọ̀, ẹ má bínú, mo ní láti lọ fún ìdílé kú, mo ní láti lọ mú tájì, ẹ má sọ̀rọ̀ lọ. Wọ́n bá ṣé ìtúláde iṣẹ́ ìmọ̀mọ́ táwọn ìdá àgbàlagbà nígbà níbi kan sí pé wọ́n ti lówó dání ẹ̀ṣẹ̀ wọn jẹ nígbà bí lẹ́jọ̀ fún wọ́n dẹ̀ ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ làwà jẹ́. As old as I am, mo mọ̀ sí o kàn ti tẹ́lẹ̀ wà bẹ́ẹ̀. Ní ọ̀tún máa ní ìlú ọ̀tún ti máa ṣẹlẹ̀ ní láìpẹ́. But this country is not even making anything work for us at all. Okay. Social media, nothing is working. Nothing is working. Over 60 years. Okay. Àdèwà jókòó sí ẹ̀ àwọn ọmọ ṣe ń pariwo wọn Nàìjíríà. Ẹ má bínú ẹ̀ fẹ́ wọ́n nígbà sọ̀rọ̀ bàbá. Yorùbá ni bí o. Okay. Tinubu kí ni Tinubu fẹ́ dà fún wa? Okay. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Kò sí nǹkan tí Àtìkú fẹ́ ṣe. Okay. But all of them are in systems. Over 1999 ló ti wà ń bẹ̀. So there is no state I wan go to school. Okay. Better for us to make our mind. Láti àkókò ilé ẹ̀kọ́ náà kó lè tẹ̀wá lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀ lágbọ́dọ̀ everything I was. Ẹ ṣé gan ni. Thank you so much. Again, that was Michael, is 24 years old, also putting out his complaint out there. If you're on Instagram and you want to join, ẹni tó bá jẹ́ between age 16 and 35, nìkan ló máa wọlé, ẹ má make attempt láti pè, because I'm not going to pick that call. I'm trying to see if I can get a picture of our beautiful sister that was killed by the federal government, Tolulope Arotile. Yeah, that's her there. Now let's go straight to the next caller. Mi máa bèrè èjì tẹ́ bá ti parọ́, òkú ṣèmi lẹ kókó parọ́ fún olúkàlùkù tó bá parọ́ mọ̀. Hello, kí lorúkọ yín àti kí ni èjì ọmọdún mélòó? Hello. À ń gbọ́ yín o. Hello, ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Orúkọ mi, 28. Go ahead. That's what live. Yeah. Lórúkọ ọ̀rọ̀ program kan tí wọ́n ṣe lánàá nípa ọdún ètò ìgbékọ̀fẹ́ advice bí ẹ tó sọ̀rọ̀ tán láìpẹ́ ìsìn ẹ̀ tó ṣe sọ nípa àwọn àlejò oríṣiríṣi ẹ̀nà ọ̀pọ̀lọpọ̀ information pé wọ́n send àwọn audio kan pé olóòtú Sunday ó survive. Well, ibi tẹ́ kan look into it because ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó kọjá pé kí ẹ̀kọ́ kan jáde kó sọ pé olóyè Sunday kò rán òun survive. Anybody can do that. So, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ó bá sọ̀kàn ọ̀rọ̀ yàn ọ̀dọ́ pẹ́ta kí olóyè Sunday kó ara wọn kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀ láti fi compliment voice message yẹn sí madam consent ìgbà tí wọ́n ń play because ìfẹ́ tó wà ló fà á sí àwọn èèyàn fi ń kó àyà sókè nípa pé wọ́n sọ pé èèyàn kan wọ́n bá àpò sí kò sẹ́ńtì ọ̀rẹ́ inú ẹ̀ ló ìfẹ́ là ń fẹ́ gbogbo àkàṣẹ́ra lọ́kàn lóòótọ́ bákan náà ká tó wà àfojú sílẹ̀ ká má fi ògbà ara sílẹ̀ ọlọ́pàá ń ṣọ́yàn bí ọjọ́ so irú mẹ́sẹ̀jì kan sẹ́yìn lánàá yà ní tẹ̀ta tí ó dàgbé sí ó yẹ kó rí bẹ́ẹ̀ ló fi program tí wọ́n ń pè yẹn ó bẹ́tà gẹ́gẹ́ bí agbẹnusọ fún orí ìsọ̀tẹ̀ confam ẹ̀ àbí kí olóyè Sunday kó fún àwọn ṣe voice message jáde wọ́n pè é àdìsẹ́ ìwọ̀dì mọ́ voice wípé nǹkan báyìí mi mo rán lágbájá yìí kó sọ báyìí nípa ìjókòó iná máa wà bọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó fi ohun ẹlẹ́gẹ́ ni àti nǹkan tó ṣe aláwọ̀ fọ́kọ́ ní síyàn lẹ́ẹ̀kì àpọ̀lọ́wọ́ adájọ́ rẹ̀ gbogbo àbáfọ́ mẹ́kọ̀ọ́ ẹ ṣé gan ni. Anybody can do that. Okay. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ tó pè tán is 28. Ẹ tó pè previous to that was 26. And again an advice fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Nígbà tẹ́ ti bá agbẹnu wọn sọ̀rọ̀, ó ti di dandan pé iṣẹ́ tẹ́ bá rán wa náà la máa jẹ́ fún wọn. Ọ̀dọ́ nìkan là ń gba kọ́lẹ̀. I have only 25 minutes before the end of the program plus
447404405917. Tẹ́ bá sí ní age between 16 and 35, please don't even take the phone to try to call. Mo rí pé àwọn kan tún pè the other number mi. Let me look into that. If it's something I can return your call, but I would not always want you to call through that line because line here, like I always say, is a very line to man love fluctuating. Ó lè dúró, ó dẹ̀ lè má dúró, but because preference àfẹ́ fún ilé ní òun ni mo ṣe ń return call lórí number, but the only number that we should be picking torí pé number tí ẹ ká pè kọ́lẹ̀ ń pè ẹ go straight to the point. Àmì kí lorúkọ yín àti éèjì ọmọ ọdún mélòó ni yín? Sadiq Adékúnlé ni láti ilẹ̀ Oòduà. Mo jẹ́ ọmọ ọdún 24. Ẹ ti confuse mi o. Ṣé 24 ẹ̀ ṣó ṣàwà between ẹ̀ Yorùbá tèmi ò débẹ̀ dáadáa báyìí. Wọ́n ẹ̀ pẹ́ fẹ́ lo ti Nàìjíríà fún mi fi wọlé o. Ẹ sọ lóyìnbó 24 yẹn mi ò ẹ sọ ẹ 24 yẹn má ẹ̀ pẹ́ fẹ́ dàrú mọ́ ti ó yẹ gbóhùn sókè ní kíákíá. Bàbá mi ṣe rí kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run energy tẹ push lágbára Ọlọ́run jẹ́ kó tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run á tún máa fún yín ní okun àtagbára. Ṣé rí níbi tá a bá dé yìí kò sí anybody tó jẹ́ ọ̀dọ́ tó máa sọ pé tó sì jẹ́ ọmọ Yorùbá tí ẹ̀jẹ̀ Odùduwà ń ràn lára ẹ̀ nítòótọ́ tó máa sọ pé kí ló Yorùbá má dá dúró torí èmi ò rí reason ẹnìkan máa fi jáde tó máa ní kí Yorùbá má dá dúró. Ṣé rí ibi tá a bá dé yìí àwọn pípù yìí àjọra kò sí kankan sọ́nà kan tá a fi jọra ṣe tiẹ̀ so mo wá tún fi táìmì mo fi sọ fún àwọn ọ̀dọ́ wa kọjọ àwọn akẹgbẹ́ mi eléyìí ò ń ṣèjà pé bàbá kan fún wa ní 500,000 a bẹ̀rẹ̀ sí ní ju àga à ń jà ìjà nǹkan tá a máa dìde tá a máa gbára wa sílẹ̀ tó máa jẹ́ kí ọjọ́ ọ̀la wa ó nítumọ̀ tó máa jẹ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa náà ó nítumọ̀ tí àwọn ọmọ wa tó fi máa fún wa ní àdúrà tá a bá lọ tán tó máa pé tó máa bá àwọn bàbá mi àwọn náà lè fọwọ́ sọ́yà pé bàtà àwọn bàbá mi wà àwọn náà dìde táwọn náà dìde tó jẹ́ kí a máa jẹ wà tó ra gbọ́nù tán pé àjọ wà pẹ̀lú àwọn ẹni bíi ni wọn dẹ́ ń ṣe èèyàn so kọjọ àwọn ẹgbẹ́ mi tó bá wà lórí ètò tó ń gbọ́ kọjọ òfọlọ́ọ̀bẹ̀ wa ká dìde ká jáde ọ̀kan lọ́mọ ikùnrin kú kò tẹ̀ sí kú lójú wa torí àwọn bàbá àwọn tó lọ́n ń gbé dìde Professor Banji Akintoye àwọn bàbá dé níran àti CSI òòṣà àbágbà kọ́lọ́ jẹ́ kẹ́mi wọ́n gùn ọ̀nà tó ń gbà wọn fi ìlànà jàgídíjàgan wọn fi lélẹ̀ so kò sí ẹnikẹ́ni tó máa dìde tí òṣè tó jọmọ ọkọ tí òṣè ọmọ àlè tó máa dìde tó máa gbé ọ̀nà jàgídíjàgan lòun fẹ́ gbà ló fẹ́ fi ṣe so ìgbà táwọn aṣíwájú wọn ń ṣèyàn burúkú fẹ́ pé ọlọ́gbọ́n olóye onílàáká èèyàn ni wọ́n so dandan ọ̀nà ìlànà náà máa tọ̀ tá a máa fi délẹ̀ lérí lágbára Ọlọ́run mo tún wá bẹ̀ yín ní táìmì torí pé ẹ̀yin tẹ́ jẹ́ mídíà wa tẹ́ ń push energy wọ̀nyí tẹ́ bá bú èèyàn kan péré àwọn ọba wọn á bẹ̀rẹ̀ sí ní dìde wọ́n máa rojọ́ wọn á ń bú àwọn ẹni ọkàn àmọ́ torí yẹn ó dá wa lójú pé wọ́n ń gbọ́ àwa bẹ̀ yín èèyàn ọba lásìkò yìí wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ olókìlẹ̀ ń wo ẹ̀wò sàlẹ̀ ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ọba wa ẹ̀yin bàbá wa kò sẹ́ni tó lè ra orí adé fín ṣùgbọ́n yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn nǹkan tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe òun làwọn èèyàn ń bínú sí wọn ọ̀dẹ̀ bí wá lẹ́kọ̀ọ́ náà torí náà a lè wà bákan náà tó bá ti bá ṣe máa fẹ̀hónú hàn ó yàtọ̀ síra wa torí pé ọ̀dọ́ ni gbogbo wa ẹlòmíì ò ní ọkàn tó ń gbọ́rọ̀ sí bó ṣe máa fi react ó máa yàtọ̀ sí tèmi so ẹ wá jọ nítorí Ọlọ́run ẹ̀yin ọba wa wọn mọ̀ pé ẹ̀ ń gbọ́ kọ́ máa gbọ́ kán jọ kán bá ṣe àtúnṣe tí nǹkan bá dáa jẹ́ pé àwa àti ń rójú tó a rí pé àwọn nǹkan yìí báwo la ṣe bára wa ń bi ta wà yìí ẹ̀yin lẹ ní pé a máa ṣe jàgídíjàgan a máa ronú ká kàwé so a lè máa mọ bó ṣe ń ṣe láwùjọ báwo la ṣe wá bára wa ń bi ta wà yìí kéèyàn kan máa wá àwọn bọ́ńtrowé kan máa wá kán máa jí wa gbé kán máa gbowó kán máa pa wá ẹ wá ní pé wọ́n bí àwọn èèyàn bínú wọ́n bu yín báwo lọ ṣe ní bu yín kò sọ́nà torí pé àwọn ò ṣe jàgídíjàgan ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá tó tọ́ kẹ́ tó ṣe nǹkan ẹ̀rù sọ́tún ẹ̀rù sósì so nǹkan tó ń pè léèyàn nìyẹn so ẹ̀yin ọba wa ẹ jọ̀ọ́ à ń bẹ̀ yín àti wé ìbú mọ́ àbọ̀ ẹnì kankan mọ́ ẹ jọ̀ọ́ ẹ ṣe the next thing tó bá yẹ pé yẹn lè máa tètè ṣe tó yẹ pé even without ariwo pé afẹ́ dìde afẹ́ gbára wálẹ̀ tó máa fi tètè wáyé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàtúnṣe
so ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ bàbá mi Ọlọ́run àtúbà a máa fún yín lókun àtàgbára ẹ ṣé gan. àwọn tí ń gbáradì kalẹ̀ níwọ̀n bá ta lè ṣe alágbára bẹ̀tì nípa tí mẹ́gàrà lè àti dúró àti wà standby. ẹ ṣé gan. wíṣù là ń retí kó blow kalẹ̀ káwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní move. Thank you so much. That was 26 years old Sadiq from Yoruba land. Ọ̀pọ̀lọpọ̀ wa bí a ká bẹ̀rẹ̀ sí embedded náà kò tá a bá ti ń pè èèyàn kan ti wà lórí Instagram tó fẹ́ bá wa sọ̀rọ̀ èmi nìkan ni máa rí wọn èèyàn nílé rí wọn. Is also using the opportunity pé ká dákun ká jọ àwọn ọba wa káyé bá wọn sọ̀rọ̀ anyhow mọ́ so that káwọn ọba wa náà lè tètè dá sí ọ̀rọ̀ tí ó ń bẹ nílẹ̀ yìí wọ́n tún ń bẹ gbogbo àwa mídíà náà ẹ ṣé gan ni bàbá wa. Ẹni tó ń pè wá látòrí fídíò call lórí Instagram kí lorúkọ yín àti pé ọmọ ọdún mélòó ni yín sà? 28 years. 28 years. So ẹ ṣé gan ni bàbá wa mo mọ̀ pé ilẹ̀ Yorùbá àbí tó jẹ́ Nàìjíríà náà lè ṣì fi máa jẹ́ it doesn't matter ibì kan náà lálẹ́ tí ń pè ẹ gbóhùn sókè ẹ bá wa sọ̀rọ̀ ká gbọ́ tọ̀dọ̀ tí yín náà sà. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Yorùbá nation àwọn ni best option because tá a bá fojú wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí Nigeria is not working again and táwọn èèyàn bá fojú wo Nigeria tá à ń sọ yìí is not a lame nation àwa tá a gbéde ara wa tá a wà papọ̀ àwa lálẹ́ bára wa ṣe tá a fi máa move forward culture wọn ó yàtọ̀ sí tiwa so why tá a ṣe lè why tí wọ́n ṣe máa májì wá papọ̀ we ṣan that's the first point. Mo rọ àwọn youth tó jẹ́ akẹgbẹ́ mi pé everybody wa ká focus on this Yoruba nation because it is the only best way, best option. Because for me, let's say 8 months ago, mo dream about Yoruba nation. Wípé through rally la fi gba Yoruba nation. I see it in dream. Mo rí olórí Sunday Igboho, mo rí pa ń ṣe rally. Àti bí rally àwọn tó bá sọ pé ká má ṣe rally ẹ má dá wọn lóhùn rárá. Through rally awareness la fi máa gba Yoruba nation. Nǹkan tí mo fẹ́ sọ jù báyẹn lọ. Kẹ́ tó lọ bàbá wa mo rí pé ẹ wà n tó fi lè mú yín lo Instagram kò ń ṣe orí Facebook lẹ ti ń wò mí that means Ọlọ́run fún yín ní ìmọ̀ kí ni tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń bẹ nínú Nàìjíríà because Nàìjíríà náà ṣe ní ìlú jágbajàgba tó ti dá wàhálà sílẹ̀ at 28 ọmọ níbí báyìí mo kàn fẹ́ fún ẹ̀yin ní example èmi mọ̀ bí abẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ tí yẹn ilé máa wá sọ fáwa ọmọ tó bá pé 28 nílùú yìí ó ti ń ṣiṣẹ́ ó ti ní mortgage lórí tó ń san mortgage ẹ̀ ó ti níyàwó probability pé ó ti lè bímọ kan tó bá ti wà bímọ kan aláwọn sisi lẹ́gbẹ̀gbẹ́ ó máa ń ṣe fàájì tó bá ṣe tán níbi iṣẹ́ láti jọ Monday dé Friday kódà Uber driver tó gbé mi lánàá lọ sí party tí mo lọ is an IT engineer ó tún ṣe Uber láàrin weekend nígbà tí mo bí pé irú IT wo ló ń ṣe ó ní networking lòun ṣe nígbà tí bá wo age ẹ̀ bóyá give and take ó ṣeé ṣe pé age kan náà nìyí ìjẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lórí ní ọ̀dọ̀ tiyín náà ni àbí báwo. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa o even èmi tẹ́ ń wé sí 2012 ni mo parí secondary school so bí mo ṣe parí secondary school there is no money to further more on education so I don't have any other option mo lọ kọ́ṣẹ́ yẹn fún bí like 8 years engraving ni mo kọ́ so kí lẹ́nu ẹ̀kọ́ yìí ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ engraving work. Engraving okay yes okay à ń gbọ́ yín sà. so bí mo ṣe kọ́ṣẹ́ yẹn tán machine yẹn ó wọ́n till then the same mi tí lówó àti lè sọ pé mo fẹ́ ra machine tèmi fúnra mi nínú Nàìjíríà tá a wà yìí which tó bá jẹ́ other country ni there will be a loan lẹ́gbẹ̀ẹ́ yẹn lè gba loan láti jẹ́ wípé ẹni yẹn fi ṣiṣẹ́ ó dẹ̀ wá máa san loan yẹn padà till now ní machine tara ti tẹ̀lé because machine yẹn wà so cost it's almost 500,000 for now because wọ́n máa import ẹ̀ wá láti abroad ni wọn kì í ṣe machine yẹn ní Nàìjíríà. ẹ má bínú torí pé kakọ̀kọ́ gbọ́n díẹ̀ lọ́wọ́ yín torí pé wọ́n ní èèyàn ọmọ ọ̀dọ́ wa náà lẹ́gbọ́n pọ̀ lórí ẹ̀ engraving nìyẹn irú iṣẹ́ ò nìyẹn jẹ́ fún irú èmi òkútù pẹ́ẹ́tẹ̀ tí mò ń dá kankan mọ̀ báyìí. Okay engraving yẹn ó dàbí iṣẹ́ yẹn machine láti máa ń ṣe and for example first definition engraving is that
to be writing on things. Like, I'm missing a man share me where my company still. Okay, mo ti kódà ẹ mọ̀ pé mi tuntun sọ mọ́ èmi ti lọ jíwèé wò wàláì mo ti jíwèé wò lórí Google màá dẹ̀ jẹ́ fún àwọn èèyàn wa ẹ máa sọ̀rọ̀ lọ engraving ẹ máa sọ̀rọ̀ lọ. Company still yẹn sìn àwa la máa engrave orúkọ yẹn. Engraving is when we write on something. Even spoon sìn a lè engrave sórí ẹ̀. So irú KOIKIMEDIA nísìnyí ẹ lè bá mi engrave lé lórí ní tó mì nìyẹn. Mo lè engrave nǹkan tó mì nìyẹn. Ọdún mélòó lẹ fi kọ́ṣẹ́ yìí? Ọdún mélòó lẹ fi kọ́? 8 years. Kódà ẹ ti ju ẹni tó lọ sí yunifásitì tó lọ ṣe course because n tíyàn bá lọ kọ́ fún 8 years ìmọ̀ ti wà níbẹ̀. Kò í ṣe dandan ni pé gbogbo àwọn èèyàn tó wà nílùú iná ló lọ sí secondary ló lọ sí yunifásitì o but ẹgbọ́n sókè à ń gbọ́ yín lẹ́ẹ̀kan sí. 8 years ni mo fi kọ́ṣẹ́ yẹn. Di ìsìn tí mo ṣe máa ń sọ̀rọ̀ èmi tí ní owó láti ṣe wé mo ní machine tara ti tèmi láti fi lè establish. Débi pé mo máa gba shop débi pé everybody. Nǹkan tí mo kàn máa ṣe nísìn ni pé tí mo bá gbaṣẹ́ mo máa lọ sọ́dọ̀ àwọn colleagues tó bá ní machine. Láti lọ sí lọ́dọ̀ wọn àwọn náà gba commission olúkálukú àṣà so ẹ wá ń jámá. Ṣé ti níyàwó ẹ ti lọ́mọ àbí ètò sì ń lọ lọ́tọ̀ nígbà tí. Ṣé ẹ ti nílé tara yín tẹ̀ ń gbé ẹ má parọ́ o. Mo nílé tara tèmi tí mò ń gbé mo ní yàrá omi tí níyàwó mi dẹ̀. Ẹ̀ṣẹ́ ilẹ̀ kọ́lé yẹn àbí ẹ kò rẹ́ǹtì room. No mo rent ẹni room ni mo rent o. Bí èlò lẹ́ ń san ní yàrá yẹn má bínú pé question yẹn pọ̀ díẹ̀. Rent lé sí Àjẹgúnlẹ̀ ni ó dẹ̀ ní àwọn side kan bẹ́ẹ̀ tó yẹ pé ilé ò wọ́n púpọ̀ níbẹ̀. Nísìnyí owó tí mo san ní ilé tí mo wà sí is 40,000. Ní ọdún per year. Lọ́dún. Kódà ẹ ṣé gan ni bàbá wa fún àwọn àlàyé tí a béèrè lọ́wọ́ yín ẹ lè close the broadcast lọ́dọ̀ tí àtúmọ̀rí yín bá sọ̀rọ̀ ẹ ṣé gan ni o. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa a nílé parí ètò ilé ní ó ti di dandan torí pé àtúníbò mi tá à ń lọ ẹ lè disconnect lọ́dọ̀ yín bàbá wa lọ́hùn. Ẹ já lọ sí the next caller. Hello caller. Hello sir. Hello sir. Orúkọ yín àtọmọ ọdún mélòó ni yín o? Láti Ọ̀yọ́ state láti béèrè. Ọmọ ọdún mélòó? Àti gbọ́ ọmọ ọdún mélòó? 29. Ó yẹ gbóhùn sókè. Orúkọ mi ni Comrade Àyìnlá. Mr. Comrade Àyìnlá à ń gbọ́ yín sà. Ojoojúmọ́ làwọn ọmọ ọgbẹ́ program wọ́n yín lójú òkú. Gbogbo tí a ń ṣe Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ ẹ̀ pọ̀ wá jìnnà ẹ̀ pẹ̀ fún wa sà. Ẹ̀ pẹ̀ fún wa. Ṣé ẹ rí ìmọ̀ràn tèmi fẹ́ mú wá fáwọn ọ̀dọ́? Kò sí ẹni tí èsì kò gbọ́ ní Nàìjíríà bí tèmi ti bá yín sọ̀rọ̀ oko ni. Inú oko ni. Wọ́n náà èèyàn gbọ́ wa nínú oko báwo lẹ́yìn ṣe wá dípẹ́ gbọ́ wa ẹ máa sọ̀rọ̀ lọ́sà. Àwa ń gbọ́ yín o, àwa ń gbọ́ yín dáadáa kò sí jọ́ kí n gbé wá sórí ètò yín. Nígbà tẹ ní ọ̀dọ́ ni kò sọ̀rọ̀ pẹ̀lú èmi ní kí n gbé. À ń gbọ́ yín sà. Bẹ́ẹ̀ni lérò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi. Advice bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà la need advice I need gbogbo ẹ̀ à ń gbọ́ yín sà. Tí bàbá bá fẹ́ ṣe láti declare kó wọ́n mọ̀ ju ọpẹ́ mọ́. Rálì tá a bá dẹ̀ ṣe kó tètè já ṣe kó tó di káwọn olóṣèlú ọgbà ta. So because táwọn olóṣèlú ìgbà tó ti gbówó dé fún fáwọn èèyàn ní mímọ́ tí wọ́n dá àwọn èèyàn láàmú bóyá nítorí pẹ́lú mi ò fẹ́ ṣiṣẹ́ irú èdè àgbẹ̀lẹ̀ ni. So bóyá àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́ náà wọ́n bá ti rí 5,000 lórí 10,000 wọ́n máa tẹ̀lé wọn lẹ́yìn ìdẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ táìmù tó fi yẹ kọ́ lọ sókú kọ́ lọ rògbò abẹ́ni tó ń ṣiṣẹ́ ọwọ́ kọ́ lọ fi iṣẹ́ rẹ̀ wọ́n máa ta tẹ̀lé wọn bí gọ̀ọ́rọ̀. Ẹ wò yẹn so èmi hà àlùfáìsì ìjókòó yẹn bá wa sọ fún bàbá announcement tí wọ́n bá ṣe wọ́n tó pèsè kí rálì ò tó bẹ̀rẹ̀ nítorí next month tí ní ìsinyìí rálì ò bẹ̀rẹ̀ ní Nàìjíríà ẹ lọ ṣèwádìí ẹ̀yin aṣíwájú wa ní ẹ̀yin náà ti mọ gbogbo nǹkan tí ń lọ ní Nàìjíríà so nítorí tí rálì bá bẹ̀rẹ̀ ìní yẹn o lè fẹ́ máa di pé a fẹ́ ṣe nínú Oòduà nation rálì yẹn o lè máa kọ́ àwọn olóṣèlú gbọ́dọ̀ bẹ́ẹ̀ di wàhálà tó wà lọ́rùn ẹ forí pè mí o tó bọ́kọ́ náà ló ṣe mọ́
tó gbogbo ọpọlọ ẹ̀ náà la ní ìdílé nù. So ìtẹ́ fi ń yé mi pé ẹni tó ń wà nínú oko níbi tẹ́ wà yẹn as a farmer ẹ tún láǹfààní àti máa gbọ́ wa nípa pé kí Yorùbá kó dá dúró kálàáfíà kó wà. Ọ̀dà ẹ ṣé gan ni comrade Àyìnlá. ẹ má sọ yẹn ànídìí yẹn ẹ má sọ yẹn. kò sẹ́nìkan ní Nàìjíríà kò sóko kan tí nẹ́tíwọ́ọ̀kì yẹn tiẹ̀ ní wọ́n sọ fún wọn gbọ́ KOIKIMEDIA. ẹ ṣé gan ni. ọ̀pọ̀lọpọ̀ àlìkàn ṣe bá dàbọ̀ ń wò ni. torí náà ẹni tó ò lè sọ fún wọn gbọ́ bó ti gbà bọ́ bá ṣe ni kó tètè yára mọ́ tó tó báwọn olóṣèlú tó tó gbàgbà. ẹ ṣé gan ni gbogbo advice náà láti kọ sílẹ̀. ẹ ṣé gan ni. adúpẹ́ fọlọ́run. Okay. ẹ ṣé gan ni comrade Àyìnlá ẹ ṣé gan ni àdáhùn láàmú. Kódà ẹ ṣé gan ni gbogbo ọgbọ́n yìí náà la ní wọ́n ní ọgbọ́n tí wọ́n fi dá Ilé Ifẹ̀ náà gbogbo ẹ̀ náà la máa lò lénìí. Ètò yìí tún máa padà wá bíyá kódà kò tẹ̀ ní pẹ́ rárá mo tẹ̀ ní jẹ́ kó tó next week a máa ṣe ní bíyá Tuesday so that ọ̀dọ́ nìkan náà ló tún máa láǹfààní àti pè ọ̀dọ́ kan tún pè mí lórí the other night ní akọ̀fẹ́ fún ní preference ni even though pé ẹyọkùn náà la ní kẹ́ pè sí ẹ máa take time because a mọ̀ pé èrò pọ̀ tó fi wọlé ó yá ẹgbọ́n sókè ní kíákíá ẹ ti wọlé níbí báyìí. Hello, Mr. Ọláyẹmí Koiki. Kí lorúkọ yín àti ọmọ ọdún mélòó ni yín? Mo rí pé ibo lẹ ti ń pè wá bẹ́ẹ̀ bá fi sọ orúkọ kò ń ṣe dandan bẹ́ẹ̀ bá fi sọ orúkọ láti mọ ọmọ ọdún mélòó ni yín kẹ́ tó sọ̀rọ̀. Mo ti pé 45 years. Irọ́ ẹ̀gbọ́n kọ̀tà àlàyé ògbọ́ àríwú tẹ̀fẹ́ kẹ́ tó sọ̀rọ̀ kankan mọ́ 45 kẹ̀ irọ́ a ní 16 to 35 ìjọ táwọn máa ṣẹ̀yìn 45 a máa sọ fún yín àwọn ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀ èmi gan ń ṣọ̀dọ̀ báyìí ẹ wáyé pé bá rọ̀dọ̀ tó lè ṣe program ẹ mute background yẹn jọ torí Ọlọ́run. Hello. ẹ káàsán kí lorúkọ yín o àti pé ọmọ ọdún mélòó ni yín. Olúwabùsáyọ̀ Fẹ́mi lórúkọ mi. Olúwabùsáyọ̀ ọmọ ọdún mélòó ni yín. Hello. gbogbo àwọn tó bá ń pè láti UAE wọn like WhatsApp call níbẹ̀ yẹn so tó bá ti tan VPN wọn. Hello Mr. Olúwabùsáyọ̀ ká tó gbẹ́ lómi o torí ní time rárá. ó yẹ gbọ́n sókè à ń gbọ́ yín. àti UAE mo tún pèsè. nítorí bẹ́ẹ̀. èmi bí ẹnìkan sà mo rí i pé lásán ọ̀tá nígbà yìí òní Yorùbá nation yìí. Okay. Because irú èmi sìn as a person ìgbà tí mo wà ní Nàìjíríà mo ń wò pé Nàìjíríà wà òkè mi mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́. ìgbà tí mi wà ní secondary school tí mo parí secondary school kò sówó àti fọ́dà mọ̀ so wọ́n ní kí mo wá lọ kọ́ṣẹ́ so mo kọ́ṣẹ́ bí like 3 years mo kọ́ṣẹ́ yẹn mo tẹ̀ mọ́ṣẹ́ mi dáadáa so ìgbà tí mo tẹ̀ parí jẹ́ tó ṣiṣẹ́ láàrin ọ̀gá akọrin kiri náà ni mo gòkè bóyá kí n tó jọ́gbọ́ oṣù kí n tó àbò wá sí bíbá ọ̀pẹ́ mi ta bọ́tà fún láti kọ́ lè tàwọn ta gbogbo ẹ̀ kó wá sí bíbá adé bíbá yìí mo débi more than this month báyìí kò sí iṣẹ́ kò sí nǹkan kan tó adé àwọn tó lásán fún mi báyìí ẹ̀kọ́ náà jọ ó jẹ́ owó tí yàtá ń jì ìtawà ọmọ Yorùbá tá à ń bí báyìí ó fi bá àgbà Yorùbá nation ẹ̀kọ́ náà jọ ó gbà fún wa. ẹ ṣé gan ni thank you. Okay. yẹ mo ń gbọ́ yín. àlewé ẹ̀kọ́ náà ti gbà fún wa because mo dẹ́ wò pé gbogbo àbọ̀ máa bẹ̀rẹ̀ rally yẹn sí because àwọn politics máa bẹ̀rẹ̀ rally yẹn ní from next month. wọ́n ṣe nípa rally tiwa wọ́n tètè ṣe ṣáfṣáf fún ẹgbẹ́ everybody jáde àṣẹ rally tiwa because táwọn yẹn bá ń ṣe rally táwọn náà bá ń ṣe rally tó bá pàdé ó lè di nǹkan míì o so kó má di pé bí àwọn máa kọjú ìjà sí wa so anything tá a bá fẹ́ ṣe a lè ṣe snap everything a lè ṣe ṣáfṣáf.
ọ̀dà ẹ ṣé gan ni. Ọlọ́run àgbà Yorùbá nation fún alágbára Ọlọ́run. Àmín. Ìtàmáṣe ni pé àkọ́gbà kọ́ọ̀bù abí mẹ́ta sí ká tó wind down but abáde abẹ́ alálẹ̀ a tún padà wá láti wá ṣe part 2 ẹ̀ torí mo ní láti máa lọ sí ọ̀nà Dustin nísìn láti lọ pàdé program tó ń bẹ níbẹ̀. ẹ ló kọ́là kí lorúkọ yín ọmọ ọdún mélòó ni yín o. 28 years old láti ilẹ̀ Yorùbá ẹgbọ́n sókè. Bẹ́ẹ̀ni, mò ń gbé láti orúkọ local government níta. Láti ewéko. Ewéko local government. Ewéko local ìdíròkò ó yá à ń gbọ́ yín o. À ń gbọ́ yín sà. Sà, a ní ìbéèrè lọ́wọ́ yín, a kò ní gúrùpù wa dá ìṣe Yorùbá nation, a dẹ̀ ní agbára kí Akíntóyè àti Ìgbòho àti màmá oníbìrì abẹ́ fi ṣe bẹ́ẹ̀ tí ọbẹ̀ fi ṣe. Ìyẹn picture ẹ pè mí lẹ́yìn ètò kẹ ẹ sọ pé ẹ need ẹ pè mí lẹ́yìn ètò màá lè send ẹ sí ẹ send WhatsApp sí mi lórí nọ́mbà yìí màá send template sí intanet náà lè mú lórí íńtánẹ́ẹ̀tì níbọ̀ mo lè send kan sí kẹlẹ̀ lọ lò láti yẹn tẹ̀lé fi ṣe kínní. Sókè tó lọ ǹjẹ́ gẹ́gẹ́ bí ọmọ 28 years old ǹjẹ́ gbogbo ohun tí ẹ̀ ń wò níta tí àwọn tó jẹ́ ará òkè òkun tó máa ń ṣe ǹjẹ́ ṣé gbogbo ẹ̀ náà lẹ́yìn náà láǹfààní àti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń bẹ ní ìdí ìrókò lọ́wọ́lọ́wọ́ báyìí bí ẹ ti nílé ẹ ti ní mọ́tò àbí gbogbo nǹkan tó yẹ kí okay wọ́n ti lọ we're gonna let him go. We will not move further. We only have we have a lot of people calling from UAE. After this is only one more call. Hello. Hello sir. Orúkọ yín o àti ọmọ ọdún mélòó ni yín? Okay, only one minute lẹ́ni because ẹ ti exhaust the time yìí tán lẹ́ẹ̀kan. Ẹ kàn máa kọ̀ fún yín ní another 1 minute. Ẹ go ahead straight to the point. Okay sir, mo yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn bí mo ti ṣiṣẹ́ báyìí níbí báyìí mo ti ṣiṣẹ́. So wọ́n pe àwa Nàìjíríà táwọn ń bẹ̀ pé òkè wọ́n máa dá dúró pé kíní kan lórí visa ò ní visa. So wọ́n ní ká lọ ṣe àwa pè wọ́n kókè wọ́n jọ pé a máa ṣe visa àbí wọ́n kọ́ bẹ́ẹ̀ yẹn resident visa. So wọ́n á ní láti pelé lórí kò sówó mọ́ lọ́wọ́ mi pé kán tẹ̀ bá mi ṣe visa pé wọ́n yá mi lówó almost going to 2 million naira. Mo fi ṣe resident visa 3 years níbí báyìí ẹ lè believe pé torí pé mo jẹ́ ọmọ Nàìjíríà last month tí mo gba visa mi jáde báyìí mo gbà á wọ́n dẹ̀ pé gbogbo wa àwọn atájọ́ ọmọ Nàìjíríà mẹ́ta táwọn àbíṣẹ́ yẹn wọ́n dẹ̀ sáàtì gbogbo wa. Lẹ́yìn ìgbà tá a ti ṣe visa. Pẹ̀lú gbèsè tí mo dẹ̀ jẹ́ tó ti wà ń lẹ̀ lé báyìí. So ẹ wo ní option mi kọ́nà ń jọ kó bá gbà ní kọ́nà tí ẹ̀rọ ti ìyá táwa ń jẹ àwọn tá à ń jẹ àbí báyìí kọ́nà ń ti àyẹn kó fi bá gba Yorùbá nation yìí jáde. Okay. So ẹ̀rọ sà mo fẹ́ sọ ọkọ sà ẹjọ́ nípa rally náà because àwọn ọkọ̀ tó fẹ́ jáde tó fẹ́ ṣe rally báyìí ṣé ìgbà táwọn police because anything from next month báyìí àwọn police máa bẹ̀rẹ̀ rally tí wọn ṣé táwọn bá pàdé ṣé wọn ò ní jà àbí ọ̀rọ̀ mi ò yé yín bẹ́ẹ̀ yẹn. Táwọn tètè ṣe tiwa àti rally tiwa kó tó ní báwọn náà máa bẹ̀rẹ̀ rally. Àwọn tó ń ṣètò wa jẹ́ ká mọ̀ kó tó gbà yẹn ní tó bá sọ fún wa àjẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ ẹ ṣé gan ni. Thank you so much. So lọ́wọ́ kan báyìí èyí ti jẹ gbèsè sílé ẹ̀rẹ̀ tó níṣẹ́ níbi tẹ́ wà. Bẹ́ẹ̀ sá mo ti jẹ gbèsè almost 2 million naira mo ṣá ń lé bọ́ máa mi ṣá mo fi ṣe visa wọ́n dẹ̀ padà sáàkì mi torí pé mo jẹ́ ọmọ Nàìjíríà. Kódà Elédùmarè á wà pẹ̀lú wa a kò ní fi wá sílẹ̀ ẹ ṣé gan ni. And I can see why people all the time they send me message Mr. Koiki báwo la ṣe lè cross wá sí UK ní tó bá jẹ́ pé nǹkan tó easy ni a lot of people would have actually called crossover. Like I said, we are winding down and I have maybe 2 calls and I have to definitely I need to go because they are also waiting for me on the other side. But I'm gonna come back in the night because we will try to do maybe a continuation of this program so that our people will call
I'll take one, and then after this, one more, and then we won't take any more call. I'm gonna put my phone on a flight mode. Hello, caller. Hello, sir. Orúkọ yín. My name is Kudus. Orúkọ mi ni Kudus Lizzy Ijaya. Kudus. Ọmọ ọdún mélòó ni sir? Bàbá wa Kudus. I'm 23 years. 23 years old. Ẹgbọ́n sókè. Yes, I'm calling from Shaga. Láti Ṣàgámù, Ogun State. Bẹ́ẹ̀ni, sir. Ṣàgámù. Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa kíní yẹn ni sà, ṣé ń gbọ́ sà? Ń gbọ́. Nípa ìgbà tó bá sọ pé káwọn bàbá gbé kọ́ wá dín gbé kọ́ wá sí Àbújá bóyá wọ́n sọ pé fẹ́ bá wọn ṣe meeting. Anything tó bá fi lè jẹ́ pé àwọn ìjọba yẹn bí wọ́n fẹ́ fún wọn ní mic wọ́n fẹ́ fún wọn ní kọ̀ọ̀kan bí kò fi sọ̀rọ̀ kọ́ máa try kọ́ máa gbà lọ́wọ́ wọn. Kọ́ wọn kọ̀ọ̀kan fún àwọn gbogbo tó máa lò bí gbé nǹkan sọ̀rọ̀ kọ́ wọn kọ́ ti kó dání láti ilé because àwọn wèrè láwọn wò yẹn sà wọ́n ya wèrè gan-an. Ṣé yẹn sà? Àgbọ̀yìn. Bẹ́ẹ̀ni sà, ẹ jọ tó bá yà ìjọba wí tó wá wọ́n pé ó fẹ́ bá wọn sọ pé ẹ̀wọ̀n ọ̀tẹ̀ ní ṣe ìpàdé kankan ní wáyé ní Nàìjíríà tí àwọn bàbá bá tẹ̀ máa ṣe ìpàdé pẹ̀lú Nigerian government ó máa wáyé ní outside Nigeria ni if that is going to happen ìpàdé kankan ní wáyé láàrin bàbá wa tí wọ́n ń bá wa ṣètò yẹn bàbá wa Àlànà pẹ̀lú Nigerian government nínú ilé so ìyẹn ò ní wáyé so there is no cause for alarm there yeah ẹ ṣé gan ni. Thank you so much. Yes. Ayé Nàìjíríà mọ́ni owó wọn ayé wọn ti bàjẹ́ kódà Benin mọ́ni Kútọ́nù mọ́ni ó ti ju owó wa lọ òbí Ọlọ́run bá ṣe rí. Tébà ó ń fi odidi 200 naira ló fi ń lead náírà náà báyìí Tébà ń fi 200 naira lead náírà kẹ́lẹ́ ọ̀gbìn Nàìjíríà mọ́ni ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ ṣé gan ni bàbá wa thank you so much. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín sì fẹ́ pé but there is no way we can get you all in. Bàbá wa tẹ́ ti pè lẹ́ẹ̀kan àní fún yín láyè yẹn ẹ má bínú rárá ẹ ti pè ní ẹ̀ẹ̀kan àní lè fún yín ní àyè kẹ́ tó pè wọlé àyè pé wọ́n ti ń pè mí àwọn tí wọ́n ń dúró dè mí because ó ní kankan tí so ibi tá a máa parí ètò sí ní bọ̀ tó bá di alẹ́ lágbára Elédùmarè be rest assured that I'll be back and there will be a lot of more conversation that we are going to have. And on that note, the program will be brought down now. And I'll be back later on for the update on the conversation with our youth. So, gbogbo ẹ̀yin tẹ́ ti pè tí ó bá di alẹ́ ẹ̀yin tó ti pè ẹ jẹ́ ká pàdé ní alẹ́ lágbára Elédùmarè so that we can continue with the conversation. Orúkọ tèmi kò tí ní padà. My name is Yomi Koiki of KOIKIMEDIA. And I'd like to say, have a very good afternoon. I hope we've learned a lot. We have quite a number of people that have called. Let me see quickly how many of our callers that we had. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18. Obìnrin kan pé lórí wa bá sọ̀rọ̀ tó bá di alẹ́ á padà wá. And then Mawa saw the exact time that to share the next one. Have a very good afternoon, and you will be seeing a live transmission probably in the next 1.5 hours from Dustin. If you can meet us there, it's just behind the Halifax where we're all going to be gathering again this afternoon. Egbonamode and the Ilana UK have combined together to talk about the Yoruba culture and all sorts. So my name is OlamilekaN. Have a very good afternoon and bye for now.